kí nǹkan mọ́ rìn lọ́lọ́jọ́ kan kí nǹkan pàdé DJ Cuppy àbí DJ Cuppy sì náà ń pè ọmọ Otedola tí ò tí máa rí o kí nǹkan pàdé ẹ̀ kó kàn pè mí láti inú mọ́tò pé hello fine boy can I see you ẹsẹ̀kẹsẹ̀ ń sáré lọ bá a ni kò ní are you single and I'm single I don't have anybody like this I have only me and God even when I no get God ó ní can we be dating lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbà fún má ti gbà fún báyìí ayé mi yí padà nu màá kọ́ ra mọ́tò ńláńlá ń ra G-Wagon ń ra Maserati ń ra Ferrari màá ra ilé sí Banana Island màá lówó lókè òkun àti nílẹ̀ dọ́là euro gbogbo ẹ̀ níní ń ṣe orúkọ mi èmi náà di Mr. Otedola Mr. Otedola with the money. Are you whining yourself? ẹ dúró ṣe bóun ló yẹ kó ṣe orúkọ ẹ̀ sí ti tèmi ẹ wo ẹja filẹ̀ bẹ́ẹ̀ owó olówó láyé mọ̀ jàre ń mọ̀ di Mr. Otedola ayé mi ṣéèjì for life.